Par là, c'est fond. Yo somme, pour somme. Yo sède, pour sède. Oye, pour m'paye. Ah. Monsieur Kourinori. Ah. Ibadiolized a ritualist, a serial rapist, drunk and rough. Or genuine, you need to be done. You need to have a major. Ije pa fe je funra wa a fe je ka le sise fun yin ni o ah awon mo temi o ni lo for this school I want you to work for us da bo be da mi le se sa e ma de ni sa awon to ni le je se lo be ti to wa ah oga there is a book that is on this side Hello, sir. Hello. Nigba ti se ko boya ibanuje se to ba ninu aye eyan. Eh, ti won pe eyan sinu WhatsApp awon loshi to fe nikan se admin.